bẹ́ẹ̀ ò bá tí ì gbàgbé, mo ti wí fún yín wípé ilé ayé tá a wà yìí, ilé ayé àdìtú ni. Èèyàn tí ilé ayé bá yé kò ní fìkánjú wá nǹkan kan. A kì í kánjú tu olú ọrán torí igba rẹ̀ kò tó sè lọ́bẹ̀. Wàdùwàdù tẹ́ ẹ rí un kò ṣeé fi rédà lórí ìkọ́. Àwọn akánjúlówó wọ́n ń bẹ nínú pósí. Àwọn apọ̀ṣẹ̀ṣẹ̀ lówó wọ́n ń bẹ lọ́nà ọjà. Bí wọn ò bá tètè kú wọn ó padà lówó. Irú wọn ń bẹ lábà tí wọ́n sun iṣu jẹ. Ilé ayé ò ṣeé fìkánjú gbé. Owó nìwọ ń wá ní tiẹ̀. Rántí pé àwọn kan ń bẹ tí wọ́n ń wá àlàáfíà ara. Àwọn kan ń wá ìwòsàn. Ìwòye àná òun làwọn kan òun ni wọ́n tẹ́rí gbaṣọ. Ibi tí àwọn kan ti ń kọ́lé aláruru, àwọn kan sì ń bẹ tí wọ́n ń ṣọ̀fọ̀. Àwọn kan rí jẹ, àwọn kan ò rí rárá. Àwọn kan ń rẹ́rìn-ín, àwọn kan ń bẹ wọ́n ń sọkún ní tiwọn ni. Àwọn kan wọ́n ń yayọ̀ ọmọ tuntun, àwọn kan wọ́n sì ń sọkún ẹni wọn tó ṣaláìsí. Ìwọ ń mumi, ó sì ń tọ̀ nígbà yòówù tó bá wù ọ́. Àwọn kan sì ń bẹ tí àtitọ́ tiwọn tó di ìṣòro. Gbogbo ìgbà tó o bá jí sáyé ìwọ ọ̀rẹ́ mi, tó o jí sáyé nínú ara líle koko àtòun àtàlàáfíà, máa dúpẹ́ o lọ́wọ́ Olódùmarè ni. Dúpẹ́ ìwọ̀nba ohun tí Olódùmarè tó bá fi fún ọ. Mọ́kànkànlélé ayé àtòun mèremère inú rẹ̀, kò sóhun tá a lè fi àlàáfíà ara wé ọjà rẹ̀. Ilé ayé, ayé tí ò nítumọ̀, ayé tí ò jámọ́ nǹkan kan. Àlàáfíà gbogbo wa kò ní di fíafíà o. Ọ̀rọ̀ àgbà tòní tó rèé. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló ń jẹ́ Ọláwuyì. Ẹ ó máa gbọ́ mi láti ìgbà dé ìgbà. Ìmọ̀ ń bẹ lódò okùn mi tí mo fẹ́ kọ́ gbogbo wa. Ẹ tún máa retí mi láìpẹ́. Ire o.